ẹ ṣé sà. Bá mi yọ sà yẹn. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé sà. Bá mi yọ sà yẹn. Bẹ́ẹ̀ ni sà. Bá mi yọ sà yẹn. Ǹjẹ́ ọ̀rọ̀ Yorùbá wà fún sà àti mà? Lílo sà àti mà nínú ọ̀rọ̀ Yorùbá ó ti wọ́pọ̀ débi wípé àwọn kan ti ń rò wípé ó ti di ọ̀rọ̀ àyálò. Rárá bẹ́ẹ̀ sì kọ́, torí wípé Yorùbá ní ọ̀rọ̀ tó ṣe déédé pẹ̀lú ohun tí olóyìnbó ń lo sà fún àti tí olóyìnbó ń lo mà fún. Ohun tó ṣe déédé sà nínú ọ̀rọ̀ Yorùbá òun ni baba pẹ̀lú àmì rere. Ó yàtọ̀ sí bàbá pẹ̀lú àmì dòmí. Bàbá pẹ̀lú àmì dòmí òun ló túmọ̀ sí father, ẹni tó bíyàn. Ṣùgbọ́n baba pẹ̀lú àmì rere òun ló túmọ̀ sí sà. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ n lò ó nínú ọ̀rọ̀. Tí n bá sọ pé ẹ káàbọ̀ baba, ó túmọ̀ sí welcome sir. Tí n bá sọ pé ẹ ṣeun baba, thank you sir. Àbí kí n sọ wípé ẹ ǹlẹ́ baba, hello sir. Kẹ́ lè gbọ́ àlàyé mi síwájú sí, ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ ibi tí wọ́n ti lo àwọn ọ̀rọ̀ yìí nínú àwọn eré àgbéléwò tó jẹ́ ti Yorùbá. Ẹ dúró díẹ̀ ná bàbá. Bẹ́ẹ̀ ni bàbá, àmọ́ Ẹ rí i pé nínú àpẹẹrẹ méjèèjì tí mo mú wá yìí, Olóyè Kọ́lá Oyèwọ̀ wọ́n lo baba, wọ́n ní ẹ dúró ná baba. Ṣé ẹ rí i pé baba ló jáde lẹ́nu wọn, kì í ṣe bàbá. Ẹlẹ́ẹ̀kejì náà, Ọ̀gbẹ́ni Kúnlé Afọláyan àwọn náà sọ wípé bẹ́ẹ̀ ni baba. Baba làwọn náà sọ, wọn ò sọ wípé bàbá. Tá a bá fẹ́ lo ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ jẹ́ kó dàpọ̀ mọ́ bàbá tó túmọ̀ sí ẹni tó bíyàn. Baba òun ni à á lò fún sà. Fún ti mà, ohun tó ṣe déédé mà nínú èdè Yorùbá òun ni ká sọ pé ìyá wa pẹ̀lú àmì dòmí rere. Ọ̀rọ̀ kan náà la máa kọ́ pọ̀, ìyá wa dòmí rere. Ìyá wa yìí kò túmọ̀ sí pé ìyá tó bí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ àbí èmi tí mò ń sọ̀rọ̀. Rárá, ó jẹ́ ọ̀rọ̀ àpọ́nlé fún àgbàlagbà obìnrin. Tí n bá fẹ́ lò ó nínú ọ̀rọ̀, lápèjúwe màá sọ pé ẹ káàbọ̀ ìyá wa, ẹ ǹlẹ́ ìyá wa, ẹ ṣeun ìyá wa. Ó ṣeé ṣe kẹ́ ti máa gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ yìí dáadáa, pàápàá jùlọ nínú àwọn eré Yorùbá dáadáa tó bá jẹ́ àwọn eré tí wọ́n ti ń sọ Yorùbá. Ẹ máa gbọ́ ìyá wa, àbí kẹ́ máa gbọ́ láwọn àyè míì tí wọ́n bá ti ń sọ ìjìnlẹ̀ Yorùbá. Ìyá wa tí wọ́n ń sọ nínú àyè yẹn òun ló túmọ̀ sí mà ní èdè Gẹ̀ẹ́sì. Àpẹẹrẹ ibi tí wọ́n ti lo ìyá wa nínú àwọn eré àgbéléwò Yorùbá òun rèé. Àsẹ́yìn ìyá wa tiẹ̀ ni. Ẹ rí i pé Bukky Wright ó sọ ìyá wa nínú ọ̀rọ̀ ẹ̀, àsẹ́yìn ni ìyá wa. Ìyá wa nínú ọ̀rọ̀ yẹn kò túmọ̀ sí pé olórí àgbà tó ń bá sọ̀rọ̀ ni ìyá tó bí Bukky Wright. Ó túmọ̀ sí pé ó ń ṣàpọ́nlé fún un, tó túmọ̀ sí pé so it's you ma. So mà òun ni ìyá wa nínú ọ̀rọ̀ náà.